mo tún kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbàlagbà ní gbogbo ibi tẹ́tí láǹfààní láti máa wo ètò yìí lónìí ọjọ́ sátidé ọjọ́ kìíní nínú oṣù kẹfà ọdún 2024 òun náà la ṣe wà. Bẹ́ẹ̀ ni mo kí wa pé ẹ káàbọ̀ padà sórí ètò lónìí. Ǹjẹ́ bẹ́ẹ̀ tí ń wọlé bọ̀ ẹ bá mi máa láìkì ètò yìí, ẹ bá mi máa pín ètò yìí. Mo fẹ́ kó kálé kó ká oko torí ìròyìn ayọ̀ yìí mo mú wá fún wa lónìí. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ ni mo mú wá fún wa lónìí. Á dẹ̀ wù mí kí gbogbo ọmọ Yorùbá kán láǹfààní láti rí ètò yìí. Ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí Facebook tẹ́ bá ti ń wọlé ẹ jẹ́ kí n máa rí àpẹẹrẹ pé ti wọlé. Orúkọ tèmi ò tí ì yípadà o, Ilésanmí náà ni mò ń jẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Yorùbá Space. Ẹ káàbọ̀ sórí ètò padà. Ká tó bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu ẹ jẹ́ ká lọ play Yorùbá Nation anthem. Bẹ́ẹ̀ ni ṣé àmọ̀ pé Nàìjíríà ní anthem ti wọn Nàìjíríà ní anthem ti wọn ti tẹ́lẹ̀ wọ́n tún wá ní tuntun ta lè sọ pé old new wọ́n ní old things are pass away ni wọ́n sọ ṣùgbọ́n ní báyìí Nàìjíríà tún ti sọ old the new ìyẹn ní Nàìjíríà ń kọ. Ẹ jẹ́ kí n play national anthem ti Yorùbá ká tó bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwu lónìí. Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà. Ǹjẹ́ mo tún kí wa lẹ́ẹ̀kan ti pé ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ọdẹ ọdún bí ṣàlàáfíà ni mo bá gbogbo wa a kú ìsinmi òpin ọ̀sẹ̀. Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Nàìjíríà ni adékámú wá sí ti ìgbọ́ yín o. Torí Yorùbá sọ pé tí alágbẹ̀dẹ bá lu erin lójú kan wọ́n ló lóun tó fẹ́ mú jáde ń bẹ̀. Bẹ́ẹ̀ ni tẹ́ bá wọlé bọ̀ ẹ̀jẹ̀ bá mi máa láìkì prógrámù yẹn bá mi máa pín ètò yìí.
ẹ bá mi máa wọlé bọ̀ ẹ bá mi máa wọlé bọ̀ ẹ̀yin tẹ́ bá ti wá wà bẹ́ẹ̀ ẹ jẹ́ ká mọ̀ pé ti wọlé ẹ jẹ́ kí mọ̀ pé ti wọlé. Ohun tá à ń pariwo fún látọjọ́ yìí bí eré ó mà ti ń dòótọ́ bọ̀ ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ ní Nàìjíríà ó ti padà fẹ́ ṣẹlẹ̀ báyìí o ó ti padà fẹ́ ṣẹlẹ̀ Ọlọ́run bá ti fẹ́ gbàdúrà wa ṣe bá sọ pé a fẹ́ kí Yorùbá nation kó dá dúró ṣùgbọ́n báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí àwọn aláṣẹ olùdarí Nàìjíríà wọ́n ti ń jókòó sórí àga láti dínàdúrà lórí bí Nàìjíríà ṣe máa pín lórí bí oníkálukú ìlú ṣe máa ní ìjọba títí wọn. Lóòótọ́ ètò tá a fẹ́ ṣe lénìí á wù mí káwọn èèyàn dá sétò máa fi nọ́mbà sójú amóhùnmáwòrán láìpẹ́ tó èmi kò máa gbé ìròyìn yẹn wá fún wa ni àwa la máa wá decide bóyá nǹkan tó ń sọ yìí bóyá òun la fẹ́ bóyá òun kọ́ la fẹ́ bóyá ìgbésẹ̀ tó dáa ni fún òmìnira ọmọ Yorùbá ó bá kù sọ́wọ́ ọmọ àwọn tá a bá ń gbọ́ ètò yìí lónìí áwùmí kẹ́ bá mi pín ètò yìí ẹ bá mi share sínú group káàkiri àti WhatsApp o àti Facebook group o ẹ bá mi share síbẹ̀ káwọn èèyàn lè gbọ́n bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí fáwọn tí ò bá ti láǹfààní láti rí ìròyìn yìí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Tẹ́ bá wojú amóhùnmáwòrán yín báyẹn ok mo ń bọ̀ o ẹ jẹ́ àṣẹ báyìí. Tẹ́ bá wojú amóhùnmáwòrán yín ṣe rí nǹkan tó wà ní báyẹn ṣe tí tó wà lójú amóhùnmáwòrán yín wọ́n ní a bill proposing regional government in Nigeria is expected before October 1st, 2024. Mo lérò pé ẹ rí wọ́n ní a bill proposing a regional government in Nigeria is expected before 2024. Kí lè túmọ̀ sí fún gbogbo ọmọ Yorùbá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí kí ló túmọ̀ sí fún wa kí ló túmọ̀ sí wọ́n ní bill láti tó fi ń propose fún regional government. Àwọn kan sọ pé Yorùbá nation lásán apá aláàfẹ́ bẹ́ẹ̀ ni àwọn kan ní ṣé Yorùbá nation tún ṣe Yorùbá nation mọ́ ni ṣé regional government làwọn fẹ́ gbà báyìí ni ẹ̀yin gangan lẹ máa jẹ́ lẹ máa confam eléyìí tí tá a fẹ́ bóyá eléyìí tó fún wa yìí torí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ọ̀rọ̀ yìí ti ń lọ láti bí ìjẹta látàná sí ìjẹta lọ̀rọ̀ yìí ti wà nílẹ̀ tí wọ́n náà ti ń dúnàdúrà lórí bíìlì tí wọ́n máa fi pàṣẹ regional government. Tọ́bádẹ̀ wá wo níwòye tèmi àbí kí n máa ti sọ tèmi máa padà gbọ́ ti yín náà kí n tó sọ tèmi bẹ́ẹ̀ ni. Now ìyẹn lọ wá yẹn ìròyìn yẹn ó gùn jù bẹ́ẹ̀ yẹn lọ ó dùn mí pé a nílè rí kà báyìí kí ní ò ní clear ṣe ti rí ohun tó wà lójú amóhùnmáwòrán yín bẹ̀ yẹn. Wọ́n ní Yorùbá, Igbo, other ethnic nationalities should be able to exit freely from Nigeria. Proposal before National Assembly says. Mo lérò pé ẹ rí mi mo lérò pé ẹ gbọ́ ohun tí mò ń sọ. Tẹ́ ẹ bá ń gbọ́ mi jẹ́ kí n máa rí kọ́mẹ̀ntì wa jọ̀ọ́ kí n lè mọ̀ pé kò ń ṣe mi nìkan mò ń ṣètò ń bí. Tẹ́ bá ń gbọ́ ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ń gbọ́ mi. Ó dà káwọn èèyàn ń ṣí ẹ program lọ́wọ́ ó yẹ bá mi ṣí ẹ bá mi pín ká kún lọ bá mi ètò. Nígbà tá à ń lóde àwọn èèyàn kan ṣí ẹ program kan fi padà wọlé ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yìí ná okay. Ẹ jẹ́ ká wo fọ́nrán yìí ká tó bẹ̀rẹ̀ ká tó
ká tó lọ sí kí n tó fún àwọn èèyàn láǹfààní láti máa pè wọlé láti máa sọ kí ni èròǹgbà ọkàn wọn lórí bíìlì tí wọ́n ní wọ́n propose yìí. Ṣé ẹ rò pé eléyìí ló máa pé wa ni àbí Yorùbá nation yìí náà ló yẹ ká dúró lé lórí? Torí ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ àwa Yorùbá ó gba pé kíyàn ní ṣẹ́mu oríṣiríṣi àwọn èèyàn ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ wípé bó ṣe lè kó pẹ́ bóyá Nàìjíríà máa padà pín. Ṣọ́rọ̀ mi yé wa, Nàìjíríà kò sí ọgbọ́n tó fẹ́ dá sí, ó máa padà pín náà ni. Ṣùgbọ́n nígbà míì wọ́n máa sọ pé ìgbésẹ̀ kan la máa ń gbé ká tó gbé míì. Ìgbésẹ̀ kan tá máa gbé ká tó gbé míì yẹn, ǹjẹ́ ẹ̀yin rò pé ìgbésẹ̀ tó yẹ ká kọ́ gbé ká tó gbé gbésẹ̀ míì lélẹ́yìí? Torí bá ṣe jọ ń wò tàbá ní parọ́ fúnra wa, tá bá máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, bá ṣe jọ ń wojú bí nǹkan ṣe ń lọ yìí, tá a bá fẹ́ gba Yorùbá nation, torí lóòótọ́ àwọn kan sọ pé àwọn ti gba Yorùbá nation, àwọn ti gba kí ló ti ń pè é, òmìnira Yorùbá nation. Ṣùgbọ́n tá a bá ní ká sọ wo bí nǹkan ṣe lọ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá wọ́n ṣì wà lọ́fíìsì wọn, wọ́n wà láyé wọn tí wọ́n function, kódà tí mìmì kan ò mì wọ́n. Ok, ṣùgbọ́n àwa tá a sọ pé wọn ò tí ì gba Yorùbá nation, tá a mọ̀ pé àti ìgbà Yorùbá nation ṣì wà ní Nàìjíríà, ṣùgbọ́n tá a fẹ́ gba Yorùbá nation kúrò ní Nàìjíríà, ǹjẹ́ ẹ lérò pé ìgbésẹ̀ tí ìjọba Nàìjíríà fẹ́ gbé yìí, ǹjẹ́ ẹ lérò pé ìgbésẹ̀ tó máa pé wa ni? Ǹjẹ́ ẹ rò pé ìgbésẹ̀ yìí ìgbésẹ̀ tó máa pé ọmọ Yorùbá ni? Ẹ jẹ́ kí n máa fi nọ́mbà sójú amóhùnmáwòrán báyẹn in case tábà ráwọn tó bá ti fẹ́ dá sí ètò láti sìn yín. Torí mo kàn fẹ́ ká àwọn tí Facebook ti ń bá mi, wọ́n ti ń bá mi like, ẹ ṣé, ẹ bá mi máa pín ètò yẹn. Mò ń bọ̀ o, ibi náà ló yẹ kó wà. Okay. Fóònù nọ́mbà yẹn mo rí lẹ́ẹ̀kan, ẹ má bínú. So ǹjẹ́ yìí rò pé ó yẹ ká settle fún proposal tí Nigerian government tí wọ́n náà fẹ́ fi kalẹ̀ yìí? Wọ́n náà bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní kó tó di oṣù kẹwàá ọdún yìí, ìyẹn kí Nàìjíríà tó celebrate 64th independence, wọ́n ní bíìlì yìí máa jáde, ó máa ti wà ń ta, tó túmọ̀ sí pé ó lè jẹ́ oṣù tá wà nínú ta bọ́ sínú ẹ̀ yìí, ó lè jẹ́ oṣù tó ń bọ̀ náà máa bu ọwọ́ lù látọ̀dọ̀ ní House of Assembly wípé kí ni, pé kí gbogbo ẹ ti rí nǹkan tó wà lójú screen yẹn, wọ́n ní pé Yorùbá, Igbo, other ethnic nationalities should be able to exit. Ẹnìkan ló propose bíìlì yẹn o. Àwọn ẹlẹ́dẹ̀ tí ń bu ọwọ́ lù bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ń bu ọwọ́ lù wípé lóòótọ́ ó yẹ kí gbogbo àwọn ikọ̀ kọ̀ọ̀kan tó wà ní Nàìjíríà kí wọ́n lè decide fate wọn. Mò ń bọ̀ o. Mò ń bọ̀ o. Wọ́n ló yẹ kí gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà ká lè decide fate wa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run jẹ́ kó rí bá ṣe fẹ́ kó rí, lágbára Ọlọ́run ó máa rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìbéèrè tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ wa ni pé ǹjẹ́ ẹ lérò pé bíìlì tí wọ́n gbé síta yìí, torí wọ́n ti ń àwọn kan ti ń tọwọ́ bọ̀ already, àwọn kan ti ń fọwọ́ sí already, lára àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá àwọn kan ti ń fọwọ́ sí, torí mo lè sọ pé ṣé tí alájẹ ká parọ́ fúnra wa, bó ṣe lè wù kí àwọn èèyàn burú tó, kí àwọn olóṣèlú Nàìjíríà àbáwọn olóṣèlú ilẹ̀ Yorùbá kí wọ́n jẹ́yàn aburú tó, kó dájú tó, bẹ́ẹ̀ náà lára rí lára wọn kọ̀ọ̀kan tó jẹ́ pé ìfẹ́ aráàlú wà lọ́kàn wọn. Ṣùgbọ́n nígbà míì tí èèyàn kan láàrin èèyàn ogún, èèyàn rere kan jàre láàrin èèyàn burúkú ogún, ó máa ṣòro fún irú ẹni bẹ́ẹ̀ láti ṣe ohun tó dáa. Ṣùgbọ́n nígbà míì tí ẹnìkan yẹn tó bá lè dúró lórí ẹsẹ̀, tó bẹ̀ sí ní tó ń pàrọwà fáwọn tọ́jọ wà ń bẹ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ṣeéṣe kọ́kọ́ tí wọn náà máa yí padà díẹ̀díẹ̀ wípé ẹ jẹ́ ká ṣàánú àwọn ará bíi. So ohun tí mo ń gbìyànjú àti sọ ni wípé
lára ẹni tó mú bíìlì jáde sìn tẹ́ ẹ bá ní ká wò ó á jẹ́ pé ẹni tó nífẹ̀ẹ́ àwọn aráàlú. Kí ló fa bíìlì yìí lákọ̀ọ́kọ́ náà? Kí nìkan tó ń ṣokùnfà bíìlì yìí? Ohun ara ìdí tó fẹ́ mú bíìlì jáde ni wípé wọ́n sọ wípé ilẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ kí n yọ kíní tó wà lójú amóhùnmáwòrán rẹ̀ kúrò kẹ́lẹ̀ máa rójú mi. Wọ́n sọ wípé ilẹ̀ Nàìjíríà láti bí kí náà ti ń pè ọgbọ̀n jàre àrùndínlọ́gbọ̀n láti bí 25 years. Báwo la ṣe ń pè Yorùbá? Ó dẹ̀ sapá mi lórí, mo máa gbọ́ Yorùbá jù báyìí lọ kẹ́. Láti bí 25 years ó yẹ kó ti kúrò lójú amóhùnmáwòrán báyìí. Láti bí 25 years ni a ti ń lo military constitution. Ṣó ti yé wa? Now látara military constitution yìí, òfin tó wà ní militarized constitution yìí òun ni Nàìjíríà ń lò. Òfin tó wà ní constitution yìí òun là ń lò. Ṣùgbọ́n látara ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, wọ́n fẹ́ yọ bíìlì tá à ń lò, àmì constitution tí Nàìjíríà ń lò, wọ́n tún ti ń ṣiṣẹ́ lórí bó ṣe máa change ẹ̀ náà. Torí tó bá change ẹ̀ ló máa fàyè gba a lot of things tí Yorùbá ń fẹ́. Ẹ dákun, mo ṣe gáfárà torí tẹ bá ṣàkíyèsí pé software tí mò ń lò yìí mi ò kí ń lò tẹ́lẹ̀, ṣùgbọ́n a ní kó lè rí dáadáa ju bó ṣe ń rí tẹ́lẹ̀ lọ la ṣe ní ká lo software yẹn. So àwọn kùdìẹ̀kùdìẹ̀ kọ̀ọ̀kan wà ń bẹ̀. Okay, ó dẹ̀ kó rí device eléyìí ni mo ti ń rí nọ́mbà yẹn lẹ́ẹ̀kan. A máa fi sí, ẹ jẹ́ kí n hard another one. So now kí lẹ̀ rò lórí bíìlì tí wọ́n ní wọ́n fẹ́ pass yìí? Wọ́n ní bíìlì yẹn máa jáde ó pẹ́ jù títí October ọdún yìí, ìyẹn kó tó di 1st of October wọ́n máa ti launch bíìlì yẹn. Bíìlì tó máa fàyè gbà pé kí ọmọ Yorùbá pé kó kúrò, pé Yorùbá lè dísà láti kúrò lára Nàìjíríà. Àbí no, bíìlì yẹn kọ́, bíìlì yẹn wípé ogun oníkálùkù tó wà ní Nàìjíríà àwọn máa padà sí regional government. Ẹ má jẹ́ kí n sọ ohun tí mi ò rí. Wípé bíìlì yìí máa fàyè gbà pé kí Yorùbá kó máa manage gbogbo tí Ọlọ́run jogún fún wọn lórí ilẹ̀ wọn. Àwọn Ìgbò, àwọn Arẹwà, oníkálùkù á lè máa ṣàkóso gbogbo nǹkan tó bá ní region wọn. Kò ní sí pé a jọ ń ṣe àpapín mọ́ bá ṣe ń ṣàpapín nísìnyí, tó jẹ́ pé nǹkan tó bá pa ní ilẹ̀ Yorùbá wọ́n á kó lọ sí ilẹ̀ Haúsá, ohun tó bá pa nílẹ̀ Ìgbò wọ́n á kó lọ sílẹ̀ Haúsá, èyí tó bá pa ní ìlà gúúsù wọ́n á kó lọ sí Àbújá. Tó bá dé Àbújá tó wọ́n ṣèlú sí ní máa pín sí ìsọ̀rí bá a bá ṣe ní local government sí, bá a bá ṣe ní state sí. Now wọ́n ní wọ́n fẹ́ change gbogbo policy yìí. So ṣé wá rò pé policy yìí policy tó dáa fún ọmọ Yorùbá ni? Ẹ máa bá mi dá sétò láìpẹ́. Okay, tábà tí rí bá ṣe máa pín nọ́mbà síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n wò láti bí báyìí, kí n pe nọ́mbà yẹn fún wa. Ṣé ẹ rò pé eléyìí tí ìjọba Nàìjíríà fẹ́ ṣe yìí, ṣé ẹ rò pé ọgbọ́n àti tún pàrọwà sí àwa kan nínú ni? Torí táwọn kan bá ní kájọ rò bọ̀, àbí wọ́n fẹ́ fi pàrọwà sí wa nínú ni, àbí wọ́n fẹ́ fi pa wá lẹ́nu mọ́ ni pé ká má sọ̀rọ̀ Yorùbá nation mọ́. So gbogbo èrò táwọn èèyàn máa rò nìyẹn o, tèmi náà dẹ̀ ń rò. So mo fẹ́ káwọn èèyàn bá mi dá sí ètò yìí. Nọ́mbà tẹ́ lè pè sí lórí ètò ni +491 63. Ẹ̀yin tẹ́ bá ti wà lórí ètò bá mi máa láìkì kí mọ̀ pé àwọn èèyàn ń wò mí. 63 944 8827. Nọ́mbà tẹ́ lè pè sí nìyẹn, +491 63 944 8827. Mo ń bọ̀ o, mo fẹ́ wo bí mo ṣe lè fi nọ́mbà yẹn sójú amóhùnmáwòrán wa fáwọn tó bá fẹ́ pè wọlé. Ó lágbára. Okay.
ṣé ẹ rò pé bíìlì tí wọ́n fẹ́ pass yìí wípé kí each region kí wọ́n lè ká lè padà sí ìjọba ẹlẹ́kùnmẹkùn àbáda ṣe ń pè ní Yorùbá. Ok, bàbá mi Olúwọlé Ọ̀ṣọ́ wọ́n ní Yorùbá nation là ń fẹ́, Yorùbá nation là ń fẹ́, bẹ́ẹ̀ ni Yorùbá nation là ń fẹ́. Ok, mo ti rí nǹkan tí mo wá. Ẹ má bínú. Tẹ́ bá ojú amóhùnmáwòrán yín báyẹn ó yẹ kẹ́ máa rí nọ́mbà tẹ́ fi dá sétò. Bẹ́ẹ̀ ni wọ́n ní Yorùbá nation là ń fẹ́, bẹ́ẹ̀ ni Yorùbá nation lèmi náà ń fẹ́, kódà òun ló máa pé wa jù. Ṣùgbọ́n èmi ń wò ó, mò ń wò ó pé ṣé bíìlì yìí tí wọ́n fẹ́ fi pa wá lẹ́nu mọ́ ká má bàa gba Yorùbá nation ni, because kò sí bó ṣe lè rí, kò sí bá ṣe fẹ́ sọ, kò sí bí a ṣe fẹ́ sọ. Wọ́n ní nǹkan yìí nǹkan mi ni, ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan wa ni. Níwọ̀n ìgbà tá bá ṣì ń jẹ́ orúkọ tó ń pè ní Nàìjíríà yẹn, ó mì pé a ṣì wà lára Nàìjíríà, ó mì pé a ṣì wà ní ara Nàìjíríà. Ṣùgbọ́n tá a bá dá dúró, tá a bá gba òmìnira wa, ó mì pé a ní jẹ́ orúkọ Nàìjíríà mọ́. Orúkọ tá a bá decide láti pa pera wa la máa jẹ́ láti gbà yẹn lọ. Ṣùgbọ́n eléyìí tí wọ́n fẹ́ ṣe yìí, ṣé ẹ rò pé ó ní àǹfààní tó lè ṣe fún wa? Ẹ̀yin tó fẹ́ dá sétò ẹ lè pè wọlé báyìí. Eléyìí tí wọ́n fẹ́ ṣe yìí, ṣé ẹ rò pé ó ní àǹfààní tó máa ṣe fún wa nínú journey àti gba Yorùbá nation wa? Ìyẹn mo fẹ́ káwọn ìbá wa dá sí. Bóyá sọ lẹ́ẹ̀kan, nọ́mbà tẹ́ lè pè sí ní +491 63 944 8827. Òun náà ló ti wà lójú amóhùnmáwòrán wa yẹn. Ẹ jẹ́ kí n mú kinní yẹn wálẹ̀ kan sí, news yẹn wálẹ̀ kan sí. Òun leléyìí fọ́n tó bá ṣe wọlé. Ṣé ti ń rí? Wọ́n ní a bill proposing regional government in Nigeria is expected before October 1st, 2024. Mo lérò pé ẹ̀rí báyẹn. Bóyá kí n ka context tó wà nínú ẹ̀ síwájú díẹ̀ fún wa, kí àwọn èèyàn lè mọ kí ni nǹkan tó wà níbẹ̀ gangan, kí ni nǹkan tí ọ̀rọ̀ yìí túmọ̀ sí. Ẹ jẹ́ kí n ka tó wà bẹ̀ fún wa, kí a lè mọ ohun tó túmọ̀ sí fún wa gẹ́gẹ́ bí ẹ̀yà, gẹ́gẹ́ bí ìlú lápapọ̀. Mo ń bọ̀ o, mo fẹ́ wá mi bàtí orí kíní yẹn kéré lójú amóhùnmáwòrán mi báyìí, a nílè rí dára mbẹ̀ yẹn. Ṣùgbọ́n tí n bá, ẹ jẹ́ kí n wò lórí kíní mi báyìí. Ẹ má bínú o. Mo ti rí mi báyìí. Ẹ jẹ́ kí n gbé tojú screen kúrò ń bẹ̀. So according to news tí wọ́n post sí báyìí lórí bill tó fi propose láti pé kí Nigeria ní regional government, wọ́n ní a draft bill proposing regional government in Nigeria is trending online. The bill, which proposes a new governance model that will take off on October 1st, on October 1st. Ó ṣeé ṣe kó tó gbà yẹn, ó ṣeé ṣe kó má tó October 1st. Ṣùgbọ́n bí news ṣe sọ ni mo ṣe ń sọ yẹn. In 2024, states that Nigeria shall be a federation comprising regional territories and the Federal Capital Territory. So bill nǹkan tó wà ní bill yẹn gangan lélẹ́yìí. Wọ́n ní a bill for an act to substitute the annexure to Decree 24 of 1999 Constitution with a new governance model for the Federal Republic of Nigeria. Tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n rí láìkì wa. Yálà ní Facebook àti YouTube, ẹ jẹ́ kí n rí láìkì wa tá bá ń wo
tẹ́ bá follow ètò yìí lọ. Tẹ́ ẹ bá ti like mi ní continue o. Tẹ́ ẹ bá gbàgbé pé àwọn bàbá Ayọ̀ Adébánjọ ìyẹn leader Afẹ́nifẹ́re, ara nǹkan tí wọ́n ti máa ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílé yìí wípé kí Nàìjíríà kí á padà sí regional government. Ohun tó dẹ̀ máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú ni wípé ìjọba tó wà níta tẹ́lẹ̀ wọn ò lè ever sọ fún wọn fẹ́ padà sí regional government, torí pé kí ni regional government yìí ò ní ṣàǹfààní fún àwọn tọ̀hún yẹn. Bó ṣe máa ṣàǹfààní, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, jẹ́ ká sọ̀tọ̀ fúnra wa. Tá a bá ní regional government ó máa yàtọ̀ dáadáa sí nǹkan tá a nílé ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó máa yàtọ̀ dáadáa sí nǹkan tá a ní lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà yìí tá a bá padà sí regional government, torí pé kí ni lákọ̀ọ́kọ́ náà kò ní sí pé à ń ṣe àpapín mọ́, kò ní sí pé à ń ṣe àpapín. Ohunkóhun tá a bá ní nílẹ̀ Yorùbá á jẹ́ tilẹ̀ Yorùbá, à ń manage gbogbo resources tá a bá nílẹ̀ Yorùbá. Omi wa ní o, ilẹ̀ wa ní o, àwọn àlùmọ́nì wa ní o, our natural resources, human resources, everything will start to function for us alone. Àwa la máa decide the fate wa nílẹ̀ wa tàbá practice regional government. Ìyẹn àkọ́kọ́. Má padà sọ ìyàtọ̀ tó wà láàrin pé ká ní regional government àti pé ká ní Yorùbá nation. Ìyàtọ̀ wà láàrin wọn, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin ẹ̀ díẹ̀ báyìí náà ni, ṣùgbọ́n jẹ́ ká máa bá bọ̀. Now nísìnyí tá a bá ní wà ní regional government, gbogbo báwọn Fúlàní ṣe ń wá sórí ilẹ̀ Yorùbá yẹn, ẹ jẹ́ parọ́ fún yín, bọ́n Fúlàní ṣe ń dà wá láàmú lórí ilẹ̀ Yorùbá yẹn, ó máa dínkù. Immediately tí ó bá ti lè bẹ̀rẹ̀ òfin yẹn, gbogbo kíní yẹn máa dínkù. Kí báwo ló ṣe máa dínkù ni wípé òfin máa padà máa de anybody láti máa ṣe àwọn illegal activities lórí ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ nǹkan tó bá ti lè mú kó fà ohun tí wọ́n ń ṣe yìí, ọgbọ́n ni àgbàlagbà fi ń sá fún màlúù fẹ́ fi ṣe, which we can commend the present president. Ẹ káàbọ̀ padà, ẹ má bínú. Hello, ṣé ẹ gbọ́ mi? Tẹ́ ẹ bá ṣì wà ń bẹ̀ jẹ́ kí n mọ̀. Bàbá mi Michael Coker wọ́n ní àpò ètò, ẹ ṣé wọn sà, ẹ ṣé sà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ kí n máa rí like àti share wa, ẹ jẹ́ kí n máa rí like wa lórí program, ó máa motivate wa. So kí ni mò ń sọ̀rọ̀ kó tó di pé kí ni yẹn ṣe ségesège. Wọ́n ní wípé tá a bá padà sí regional government, ṣe mọ̀ pé system táwọn bàbá Awólọ́wọ̀ ń lò nígbà yẹn nìyẹn, tó jẹ́ pé ohun gbogbo tó bá rí ní orí ilẹ̀ Yorùbá wọ́n kọ́kọ́ fi ṣètọ́jú ilẹ̀ Yorùbá. Then agbára máa padà sí each region. Power tó wà lókè ti pọ̀ jù, power tó wà ní center ó ti pọ̀ jù. Agbára yẹn àkókò padà wá sí each region. Oníkálùkù àkókò máa gain ní agbára wa padà. Agbára tí ò jẹ́ ká ní community police, ká lè equip wọn. Ṣé mọ̀ pé tá bá fẹ́ ní community police ń sìn báyìí nílẹ̀ Yorùbá lè ní, tí wọn bá ti approve ẹ̀ nílẹ̀ ní Àbújá a lè ní. Àwọn tó bá fẹ́ dá sétò nọ́mbà lọ́wọ́ ìgbà mú àwọn òràn yẹn.
olúwa lójú tó bá fẹ́ dá sétò tó bá fẹ́ contribute sí pọ̀tà sọ tí a bá gba Yorùbá tí a bá padà sí regional government lẹ́yìn káàkiri àwọn sọ pé àti ìlú Yorùbá nation gbà tí mo dẹ̀ wọ́n pé kò sígbà táà ní padà gba Yorùbá nation ṣùgbọ́n báwọn àgbà ṣe máa ń sọ wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan láyọ̀ sẹ̀lẹ́kù àti pé kí ni ìrìn àjò ọgọ́rùn-ún ọdún ibi ìgbésẹ̀ kan nìyẹn máa kọ́ ń gbé so èmi rí eléyìí gẹ́gẹ́ bí wípé it is an advantage for us àǹfààní ló jẹ́ fún ọmọ Yorùbá bóyá tá a bá bẹ̀rẹ̀ báyìí ó lè jẹ́ pé nǹkan ló máa tún ṣẹlẹ̀ tó máa sọ pé yá kóníkálukú tá a bá wá tún bóyá tá a bá wá lo ilé system ní díẹ̀ tó bá wá di pé kò tún work bóyá wọ́n tún wá wò pé kí ló tún kàn bóyá wọ́n wò pé bóyá tá a bá pín abẹ́ta but as far as I'm concerned ilẹ̀ Yorùbá tá a bá padà sí regional government nílẹ̀ Yorùbá oko omi wa àwa la ní a máa láṣẹ lórí ẹ̀ a máa lè determine nǹkan ẹni tá a bá fẹ́ fún lómi ẹni tá a bá fẹ́ fún lóko ẹni tá a bá fẹ́ fún nílẹ̀ a lot of things ló máa change a lot of things ló máa help a lot of things ló máa yí padà nílẹ̀ Yorùbá tá a bá padà sí regional government ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń rò ó lè má jẹ́ bẹ́ẹ̀ ilẹ̀ yìí ṣe ń rò kí lẹ̀ yìí rò lórí ẹ̀ ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ nọ́mbà tẹ̀lé pè sí ní +491 63 944 8827 +491 63 944 8827 kí lẹ̀ yìí rò nípa ọ̀rọ̀ regional government tí Nigeria government wọ́n fẹ́ gbé kalẹ̀ wọ́n fẹ́ fi lọ́lẹ̀ láti kó tó di according to the news wọ́n ní kó tó di October 1st kó tó di ọjọ́ kìíní oṣù kẹwàá yìí ni wọ́n fẹ́ pass bill yẹn ó ti wà ní house already wọ́n ti present already wọ́n dẹ̀ ti ń deliberate lórí already ó kù kí wọ́n decide bóyá wọ́n máa gbà wọlé àbí wọ́n ní gbà wọlé ṣùgbọ́n àwọn tó wà lórí ẹ̀ wọ́n ti pọ̀jù àwọn tí ò sí lórí ẹ̀ lọ so ó ṣeéṣe kí wọ́n pass bill yẹn ṣùgbọ́n tó bá pass ẹ̀ kí lẹ̀yin rò pé ìjọba Nàìjíríà gbìyànjú àti ṣé wọ́n fẹ́ fi dá wa kan lẹ́nu mọ́ ni àbí wọ́n fẹ́ kí nǹkan dáa àbárò pé wọ́n ti ń ronúpìwàdà kí lẹ̀yin rò lórí bill tí wọ́n fẹ́ pass yẹn. jẹ́ wo àwọn tó ń wà ní Facebook. ẹ bá wa dá sétò nígbà tá a bá ṣe ń dúró láti gba ìpè ẹ jẹ́ kí n play video fún. Shiwaju the courage to do it because it will affect even himself. It will affect all the APC powers. It will affect all the MDs of banks. The MDs of banks are the destroyer of this system. The powerful, the high and the mighty. He is stepping on their toes. I pray God give him the grace to do it. The next thing he should do, tell him if you know him, is to restructure this country. Nigeria is a fraud. One particular tribe repressing the whole of us. Did you hear what central bank governor wants to do? Just a department, the operation department of central bank, to be moved back to Lagos, where you have 99% of the headquarters of bank. The north is agitated. Don't take Abuja back to Lagos. They don't care. If you all become beggars, it's okay for their oligarchic mentality. I talk like no other pastor talk. I talk like no other pastor talk. Because I have seen into governance, I have seen into the church. And I know where the problem is in this country. Are you hearing me? They may not like what I'm saying, but they cannot dispute the truth. This country cannot go on like this. Okay, I was talking about those who migrated. I don't blame those that want to japa. You know, initially I was saying don't japa. Do you hear me say that again?
Japa if you want to japa. Because you look at the country and say, what future? If it goes on like this, what future? If it goes on like this, civil war is imminent. If it goes on like this, military intervention is imminent. Do we want to go back to that? No. Something must happen. I have always believed that something must happen. Do you see the way we pray in this church? Make Nigeria one. We don't pray. Nigeria is not one, and it can never be one. We are different nations tied together by force. We should still be one country, but let everyone govern himself the way he likes. Are you hearing me? Let the Niger Delta have their oil. Let the East have their resources. Let the Yoruba people have their resources. Let the North have their resources. Let them manage their security. Give them state police. Let everybody guard his borders. Let everybody generate his economy. Why must you generate oil in the Niger Delta and take it to the north? Why must we generate IGR here, or the VATs, and take it to the north? That generate nothing. The 10 key northern states have Sharia. Sharia says no to alcohol. Sharia says no to tobacco. But alcohol and tobacco is what give us VAT here. And you take the money from there to spend where you say you don't want, but you like the money. Fraud, unfairness, injustice. Where did we sit down to make Nigeria 36 states? Where did we sit down? Nigeria was negotiated 3 regions: North, West, East. 1963, by plebiscite, Midwest came in. Where did we sit down and say we shall be 36 states plus Abuja, and the biggest one taken to the north? More local governments. Then we came with federal character. You are qualified, but from the tribe you came from, you can't be qualified. Now, you can't pass any law in that National Assembly without Northern approval. They are in larger quantity. Deliberately made so. So how do we go from there? Control ohun tá a ní. Gbogbo wa la mọ̀ pé Nigeria is a total fraud. Ìlú tó jẹ́ pé àwọn kan ló ń ṣe, àwọn kan ló ń jẹ. Àwọn ọ̀tọ̀ làwọn tó ń ṣiṣẹ́, ọ̀tọ̀ làwọn tó ń jẹ. Àwọn tó ń ṣe tó ń fara ṣiṣẹ́ lójoojúmọ́ ní l'Ékòó, nílẹ̀ Yorùbá, wọ́n fara ṣiṣẹ́ lójoojúmọ́. Táwọn yẹn ti jí láàárọ̀, wọ́n ti jí lágo 4, wọ́n náà lọ síbi iṣẹ́. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ àwọn tó máa jẹ èrè iṣẹ́ yẹn wọ́n wà níbi kan nínú AC káàkiri ilẹ̀ Haúsá. Àmọ́ báwọn olóṣèlú ló benefit nínú wàhálà Nàìjíríà, nínú iṣẹ́ ibi wọn ní Nàìjíríà. Ṣùgbọ́n tá a bá dá dúró, òfin máa padà di ọ̀pọ̀lọpọ̀ wọn. Ara kan tó fà tọ́pọ̀lọpọ̀ òfin fẹ́ support pé kí Nàìjíríà pín tẹ́lẹ̀ nìyẹn. Tó ń ṣe fẹ́ support pé kí a padà sí regional government náà nìyẹn. Kò sọ́mọ̀ pé tá a bá padà sí regional government, ohun tá a níyẹn, àwọn èèyàn wọ́n máa ní àṣẹ, a máa láṣẹ lórí ẹ̀ ju tẹ́lẹ̀ lọ. Ṣé pé owó tó bá fẹ́ gbà tẹ́lẹ̀ tó bá ti dábòjá tó bá ti pín fúnra wọn bẹ̀, à nígbà nǹkan mọ́ nílẹ̀ Yorùbá, àwọn atajára àlù à nígbà nǹkan mọ́. Ṣùgbọ́n tí Nàìjíríà bá ní regional government, ohun tá a bá ní nílẹ̀ wa la máa ti mú bọ́ ṣe ń ná. A máa mú bọ́ ṣe ń ná nílẹ̀ wa. So ní ìwò títí wa tá a bá padà pín náà, a máa padà pín. Torí tá a bá padà pín kò ní níyànjú dáadáa. Àtúntò yẹn ò ní pé, àtúnṣe yẹn ò ní pé. Ẹ jẹ́ á lọ wo fídíò. No money coming in. Why is NNPC not able to bring in dollars? I'm sorry, this is the question that cost me my job. I will continue asking this question until NNPC is fixed or until I die. Where are the dollars? We need to shine light on NNPC.
The finance minister cannot tell you because he doesn't have a metering system that reports to him. The finance minister cannot tell you that today, this is how many barrels of oil that we produce and exported. He can only rely on NNPC telling him. Those barrels are revenue. They belong to finance. We've been talking about this for 10 years. We need a metering system. The finance ministry needs to know how much oil we are producing every day, how much oil we are selling, and where the money is going. Because if you don't fix the leakages in that system, if you don't fix the revenue, the dollar revenue issue, you will never fix the exchange rate problem. Oil is not going to grow our GDP. I've always said that. Oil, I mean, if you took out all the oil in Nigeria today and sold it, it would raise our per capita income to maybe $4,000. We won't even be a middle income country. Oil will never make us rich, but it is working capital. It is working capital. It is a lubricant for our import-dependent economy. And we cannot afford to continue producing the oil and not seeing the revenue. We are no longer paying subsidies. So where are the dollars? Before it was under recovery. Now we don't have under recovery. Where is the money? It was the issue I raised for which I was suspended. You can suspend me again. Okay? But it is an issue that this country must address. NNPC is the most opaque oil company in the world. When I was in the central bank for 15 years, they had not been audited. Ṣé ti rí ara ìwà ibi tí wọ́n ń wò ní Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tẹ̀ kí ń fojú sí? Ẹ ti rí àwọn ìwà burú, àwọn ìwà ibi táwọn olóṣèlú ń wò. Èmi máa ń béèrè kan lọ́wọ́ wọn yàn pé ìjọ́ wo gan làwọn ọmọ Nàìjíríà fẹ́ dìde láti béèrè pé wọ́n ní epo wà Nàìjíríà, wọ́n la ní gold Nàìjíríà, wọ́n la ní igbá Nàìjíríà, wọ́n la láwo Nàìjíríà. Àwọn owó tó ń rí bẹ̀ kí náà fi ń ṣe owó tẹ́ ń rí gbà táwọn olóṣèlú ń rí níbi àwọn nǹkan tó jẹ́ nǹkan àlùmọ́nì káàkiri orílẹ̀ Nàìjíríà, kí lẹ̀ fowó ẹ̀ ṣe tí Nàìjíríà fi rí bó ṣe rí lẹ́nìí? Kí náà fowó yẹn ṣe? Wọ́n fi ń ṣètọ́jú ara wọn nìkan, wọ́n fi ń gbọ́ta ara wọn nìkan, gbọ́tẹ́bí wọn nìkan. Àtẹ́lẹ̀ tán nílò, àtẹ́lẹ̀ tán nílò, wọ́n ṣàkópamọ́, wọ́n á lọ kó síbì kan. Wọ́n á kàn ṣàkówó yẹn, wọ́n á lọ kó síbì kan. Ìjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Ìjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Ṣé ń gbọ́, ó ní NNPC is the most opaque petroleum company around the world. Wọ́n dẹ̀ mẹ́kọ̀ owó mẹ́ lọ́dọọdún. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Nigeria wà ní position tó wà nínú yẹn, poverty capital of the world. And Nigeria is, I think, the 7th largest oil producing state or country in the world. We are 7 àbí 8. Ẹ̀wọ̀n bí tí Nigeria wà lẹ́nu. Àwọn ìlú tó jẹ́ pé tó wà ní number 10 pàápàá, they are doing much better than Nigeria. Àwọn ará ìlú wọ́n live better, far better than economy wọn ṣe dáadáa, ọrọ̀ ajé wọn ṣe dáadáa. Àwọn ará ìlú wọn ṣe dáadáa, wọ́n live better than Nigerians. Pẹ̀lú bí ìlú Libya ṣe wà tó jẹ́ pé láti bí ọdún mélòó, láti bí 7-8 years, pé wọ́n ti ní president. Síbẹ̀síbẹ̀ àwọn ará ìlú ṣì ń jàǹfààní ńbẹ̀. Àwọn ará ìlú ń jàǹfààní ńbẹ̀. Kí lọmọ Nàìjíríà ń jàǹfààní nínú gbogbo àlùmọ́nì tá a lá ní lórí ilẹ̀ wa? Ara nǹkan tá a fi sọ pé àfi ká pín Nàìjíríà nìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n kàn jẹ́ kínní títí. Pẹ̀lú pé a tún wá ní gbogbo àlùmọ́nì yìí, eléyìí tó bíyàn lójú àbí tó báyàn ló jẹ́ bẹ́ẹ̀ jù ni wípé pẹ̀lú gbogbo àlùmọ́nì tá a ní yìí, Nàìjíríà tún jẹ gbèsè kún gbèsè lọ́dọọdún ni. A tún jẹ gbèsè kún gbèsè lọ́dọọdún. Kí wá ní àǹfààní gbogbo nǹkan tá a ní tí ò wúlò fún wa? Tá bá wá sọ pé kó jẹ́ ká pín Nàìjíríà,
kí a lè manage resources wa fúnra wa ó yẹ kó yé àwọn èèyàn náà ó yẹ kó yé wa náà ó yẹ kó yé wa mo fẹ́ fi fídíò kan wá ní o torí àwọn kan máa tún rò pé nàìjíríà yìí kò lè pín ọlọ́run ló so wá pọ̀ it's not negotiable the peace of Nigeria or the unity of Nigeria is not negotiable ẹgbọ́n kan tí. Shiwaju the courage to do it because it will affect even himself. It will. How we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought forth, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. Mo lérò pé ẹ̀ ń gbọ́ kan tí ex-president yẹn sọ ìyẹn Goodluck Ebele Jonathan mo lérò pé gbọ́ kan tó ń sọ ó ní Nigeria is just a mere geographical expression kò sí nǹkan tó ń jẹ́ Nigeria because ìlú tó bá ti wà láyé tí ò bá ti ní èdè títí ẹ̀ ìlú yẹn ò ṣe orílẹ̀-èdè kankan o kò ń ṣe orílẹ̀-èdè because definition kan tó ń pè lórílẹ̀-èdè ni àwọn èèyàn kan tó jọ wà níbì kan tí wọ́n jọ ń sọ èdè káyọ̀ ti pé agba àlejò wá sínú ìlú ìyẹn kọ́ là ń sọ but ìlú gbọ́dọ̀ ní èdè títí ẹ̀ tó bá ń bẹ̀rẹ̀ pé kí ni èdè Nàìjíríà báyìí lè ní many people cannot answer the question because Nigeria ò ní èdè títí ẹ̀ a kàn máa gbọ́ pé à ń sọ Yorùbá à ń sọ Igbo à ń sọ Hausa à ń sọ Ibini à ń sọ Ibibio à ń sọ kinní kan. What is your language as a country? You say you are a country, right? You say you are an independent country. Then what is your language? Nigeria ò ní language. So, òun ló jẹ́ kí ex-president fi sọ pé Nigeria is just a mere geographical expression. We are not a country. And until tá a bá di country, la lè ní lọ síwájú. Ìgbà yẹn la lè máa ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìlú míì lágbàáyé. Àjọṣepọ̀ tó dánmọ́rán ni o. Because tá a bá ní identity, your identity as a nation ló fẹ́ fi interact pẹ̀lú àwọn other countries in the world. Nígbà tó bá wá ní identity tó ní language tiẹ̀, tó mú ẹ as a country tó ní language tiẹ̀, how do you want to interact with them? Gbogbo ìlú tẹ̀mí mọ̀ láyé gbogbo wọn náà ní identity wọn náà ní language wọn náà ní culture wọn náà ní tradition wọn. Àwa ọkọ̀ akọ̀ bíi ẹja sandin. Wọ́n ní ká máa bá yí wọ́n ní ká máa disturb ara ha kiri mbẹ̀, and that is why it is very difficult for Nigeria to make progress. Ẹ jẹ́ kí n play video yẹn tán kíní yẹn ó ń ráwọn lẹ́ẹ̀kan ló jẹ́ kí n stop ẹ̀. How we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought forth, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely
about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit. This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. They thought, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." This is ẹ má bínú mo fẹ́ ká gbọ́ kí ni ẹ̀rọ ni torí ó dà pé ó ń ráhùn lẹ́ẹ̀kan ẹ jẹ́ àwọn bóyá a máa gbọ́ dáadáa láti ìgbà about how we've been having this conversation about the unity of Nigeria, and reflect back at some of the prominent statements made by some of our founding leaders, and I feel that probably this will help us to have the conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. It's not a nation. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western Region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. They thought, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." This is Shebo, only the Nigerian unity is only the British intention for its own profit gains. Bá a ṣe wà papọ̀ yìí fún àǹfààní British nìkan láti wà papọ̀. Àwọn ọ̀rọ̀ táwọn aṣáájú ti sọ nìyẹn, bàbá Awólọ́wọ̀ sọ ti wọn, Sir Amadu Bello náà tún sọ ti tiẹ̀. Only the unity of Nigeria is just for the intention of for the satisfaction of the British. Àwọn tó colonize wa, àwọn nìkan ni reason ta fi wà papọ̀ lẹ́nìí, and that's for their own benefit, for their own selfish benefit láti wà papọ̀. So tá bá wá sọ pé kẹjẹ ká pín Nàìjíríà, ó yẹ kó mo sọ pé ó yẹ kó yí àwọn èèyàn. Ókè táwọn kan bá kó yín pọ̀ nítorí pé àwọn fẹ́ jàǹfààní lára yín. Tẹ́ ẹ bá wá wò, nígbà tẹ́ bá ti wá ní oore ọ̀fẹ́, ká sọ pé nígbà yẹn àti lóore ọ̀fẹ́ láti jà fúnra wa. Bọ̀ nísìn táwọn tá à ń sọ yìí, tó yẹ pé àwọn kan ló ń darí wa mọ́ sìn. Lóòótọ́ àwọn èèyàn ẹ̀mí à sọ pé
wọ́n sì àwọn British wà ní wọ́n sì wà in power over Nigeria, but then táwọn leader bá lè fi ẹnu ṣọ̀kan, who is British? Tí àwọn leader wa bá lè fẹnu ṣọ̀kan, àwọn tá a pè olórí Nàìjíríà tó bá lè fi mọ̀ ṣọ̀kan tó fẹnu ṣọ̀kan tó sọ pé ohun báyìí làwọn fẹ́, àwọn ò ṣẹrú mọ́. Wọ́n ní má fún komi dáná ọjọ́ kan nìyẹn máa ń kọ́ ọ́. Tó bá lè fẹnu ṣọ̀kan wípé lórí ọ̀rọ̀ yìí o, àwọn ò ṣẹrú mọ́, a fẹ́ kúrò ní a fẹ́ gbara wálẹ̀ lábẹ́ ìṣèlú wọn. They can do it. Ó ṣeé ṣe now. Ó ṣeé ṣe dáadáa ni. Ṣùgbọ́n téèyàn bá ti wá ní ìwà wọ̀bìà, ìwà àjẹ ìmọ̀tara ẹni nìkan, irú èèyàn bẹ́ẹ̀ ò ní lè sòótọ́, kò ní lè dúró lórí ẹ̀tọ́ ẹ̀. Ó ní problem táwọn leader wa ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn kì í lè dúró gẹ́gẹ́ bí ọkùnrin, wọn lè dúró sọ̀rọ̀ bí ọkùnrin níwájú níbi tó yẹ kán ti sọ̀rọ̀. Àwọn kọ̀ọ̀kan ló ní liver láti sọ̀rọ̀ irú ọ̀rọ̀ báyẹn. Mo rí fídíò kan láìpẹ́ yìí. Nígbà tí mo rí fídíò yẹn, ó bà mí lọ́kàn jẹ́ díẹ̀. Inú mi wá dùn tí bá lè fi fídíò yẹn hàn wá. Ní house, wọ́n pé ní senate náà ni, obìnrin kan tó jẹ́ ọ̀dọ́ nìkan ló lọ́rọ̀ fẹ́ àti sọ̀rọ̀, ló ní courage, ló ní confidence láti sọ̀rọ̀ wípé kí Allah celebrate kí lẹ ti ń pè democracy. But how does the celebration affect or reflect in ordinary people's life? Àwọn tá là ń ṣe olórílẹ̀ lórí, wọn ò ní impact kí lẹ ti ń pè democracy stand celebrate. So what are we celebrating? Àwọn ẹ̀jẹ̀ mọ̀ pé àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ tí wọ́n ń dá ọ̀rọ̀ wọn lẹ́nu tó ń pa lẹ́nu mọ́ ń bẹ̀. And she was able to speak because she still has the energy and she is part of the society. She feel part of the young generations. Ẹ jẹ́ kí wọ́n bẹ́ẹ̀ wá rí fídíò yẹn. Now, our problem ta ni wípé we continue to allow the old generations to rule us. Ó pẹ̀lú kan tó fún wa problem o. Ó pẹ̀lú kan tó fún wa problem. Because àwọn old generation yẹn yàtọ̀ sí pé wọ́n burú léèyàn, wọ́n níkà léèyàn, wọ́n tún ní ìgbéraga pẹ̀lú ẹ̀. That they don't want you to speak anytime they are call out to, they don't want you to speak. Mo ń bọ̀ àwọn mi ti bá rí fídíò yẹn gan. Wọ́n wò pé ara problem ta ní Nàìjíríà tó nílé léyìí, because báwo ni àwọn èèyàn ṣe máa wà nílùú tó jẹ́ pé àwọn èèyàn wọ́n máa ṣiṣẹ́ bí ẹni wọ́n máa jẹ ìlérí láti bí 60 years and nothing is changing. Tíyẹn bá tiẹ̀ lóun fẹ́ farada nǹkan, ó máa níbi tíyẹn máa lè farada nǹkan mọ́, á níbi tíyẹn máa lè farada nǹkan dà. Ẹ wá ń ṣe láti ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹwàá, nǹkan kan change. 20 ọdún, 30 ọdún, 40 ọdún, 50 ọdún, then 60 ọdún ó ti ń lé báyìí and nothing is changing. Kàkà kí Nàìjíríà máa dá sí, ó tún padà sẹ́yìn ni. Ó tún padà sẹ́yìn ni. Ìjọ wo ni àwọn Nàìjíríà fẹ́ ṣe irú kan báyẹn dà? Mo ń bọ̀ o, bóyá màá rí fídíò yẹn ní báyìí. Ó ṣe ṣe kó jẹ́ pé ṣé ìgbà ló wà ṣá? Ẹ jẹ́ wò ó. Ìjọ wo ni àwọn ọmọ Nàìjíríà fẹ́ ṣe irú ìjọ wo la fẹ́ forí sí dà? Nígbà tá a bá wà títí dàsìkò yìí láti bí 63 to 64 years. Kò tọ́ sí wọn. Wọ́n wá lù ẹ́ ní kí corruption máa pọ̀ nílùú. Ó máa pọ̀ nílùú now. Ó máa pọ̀ nílùú now because kò sẹ́ everybody ní nǹkan tó dáwọ́ wù. Ẹ má bínú, mo ti ń gbé fídíò yẹn bọ̀. Ó ń lò lọ́wọ́ ni. Kò sẹ́ni tí nǹkan tó dáwọ́ wù now. Ẹ̀yin wa máa ṣe ẹ máa wù àbàjẹ́ yẹn, ẹ tún máa fi hàn èèyàn lójú. Ẹ máa fi rẹ́ wọn lójú pé kò sí nǹkan tó lè ṣe. And wọ́n ti ń ṣe tipẹ́ lóòótọ́ because àwọn aráàlú wọn take any action,
wọn kọ́ àwọn ìwà àbàjẹ́ yẹn wà àkọ́ fún wọn ló jẹ́ kí wọ́n sì máa ṣe yà ìmọ́lẹ̀ Yorùbá my brother ṣàlàfíà ni ó tó dé mẹ́ta a kú weekend ẹ jẹ́ kí n play video yẹn fún wa. Democracy is also a process where you give other people a chance to speak. And we're celebrating 25 years of independence, 25 years of unbroken democratic system. And for me, this celebration is coming to me with so much mixed feelings. Because Nigerians are all watching us. Nigerians are listening to us. Those people we are representing are listening to us. How much of this democracy, unbroken democracy that we are celebrating today, how has it translated to, unbroken food security? How has it transferred and transformed into unbroken security in the nation? How has it transformed into unbroken access to education, access to healthcare? And we're talking about celebration of democracy. The democracy is government of the people, for the people, by the people. And it should actually change the lives of our people. We are representing our people. Our people are hungry back home. For me, to be honest with you, Mr. Speaker, there is nothing to celebrate. Oh, we are saying we should not celebrate we should democracy. be looking at celebrating food security. We should be looking at celebrating access to healthcare. So we should be looking at celebrating. There are lots of things to celebrate. We know that we have had unbroken. Excuse me, please. I need to be protected. I need to be protected, Mr. Speaker. You are protected, but democracy is what is protecting you. Democracy has given you that place you are standing. We have on this floor. To be a parliamentarian, it was democracy that gave you that platform. Are you saying you are not celebrating it? How has it impacted? We need it to move a step further. We need it to move a step further. If I am here and it has brought me here, how has it impacted my own people? That's what I'm talking about, Mr. Speaker. Okay, thank you very much. So please, thank you. We are celebrating, I am celebrating, but we should be okay, you are celebrating it now. Implement what we have been doing here. Okay, thank you. So you are celebrating it now.